O komi papa ni Raji Abdul Razak. O koti gbogbo lo amọ mi se ni Alaji soti e. Soti en gbogbo yan amọ mi se ni Luwa Dashe. Eh, ari merci président de la République. Ari merci e pipo. Fun organisation na. Won se organisation na ti ko se wa la kankan. Abere campagne na dada ti o se wa la kankan. Odo wa nbi bayi in lo dada to ikini ati pon gbogbo awon distribution ki kado be campaign na de ati se bu a se awon ike tan yan le ma fowo awon ose tan yan le fi ma fowo ati se tapingba ibi pipo nu kati awon distribution na donc ati pon awon distribution wa kado wonu campaign to ma gbe akoko ja fun akoko ja si aisan na UP koko ja si aisan na koko ja fun la koko na ka to fa ka to bere campagne on lagbara olohun ko ni sin kankan ndi mo fe so fun militant wa ni pe ko si wahala kankan aisan o si lodo ti wa nbi tori ati oga lu gbogba ti o ti bere en disposition seri e ka wa to a bere donc ko si kankan to fe se yan kan a jade ki gbogbo ka jade ni jona ka lo voter seri UP inu progressiste iginla araba la fe mate gbogbo ka la fe mate iginla araba la fe mate kan si.